Ìṣẹ̀ṣẹ̀ á gbé wá o. Ìwọ tó o bá ti dú ìṣẹ̀ṣẹ̀ yá owó ẹ lókè ìwé kí ní iṣẹ́ tó ń ṣe sí. Ìjọ ò ti dú àkọ́wé. Àwọn ti dú àkọ́wé. Alábàáyẹ̀yẹ̀ ti dú àkọ́kiri ní dáadáa. Ọwọ́ ẹ̀ ló ń gbé ọwọ́ ẹ̀ ló ń gbé èrìgì àbọ̀là àti àwọn ìṣẹ̀ṣẹ̀ tí a ti fi ìṣẹ̀ṣẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n fi ìṣẹ̀ṣẹ̀ kú wá. Ṣé agbára àwọn bàbá ńlá wa ti tán ni? Ìyàdúrà àbí òsì dandan wọn ni? Ìyá sọ̀kò gbogbo àràbà náírà bàrà. Ẹ̀yẹ̀ ń wọ̀ ní ìṣàrọ̀ ni. Ogun àdìrí bẹ́ẹ̀ yóò sùn ní sọ̀rọ̀ sókè oṣù èdè o èyí kẹ́kẹ́ bí ọ̀nà ìrìṣà àwọn bàbá ńlá wa ọ̀pọ̀lọpọ̀ fún ológun lórí ìtẹ́ yìí tí ò bá yìí ọ̀rọ̀ ìgbìyà wọ́n tí ò bá yìí bí obìnrin jẹ́ kúkọ́dù èyí náà gbogbo ojú náà. Ó ní akẹ́kọ̀ọ́ òfin fẹ́ kó má tẹ̀lé ògo lára. Ẹgbẹ́ jẹ́ tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ fún wa. Wọ́n ní èèwọ̀ òrìṣà. Ó ní agbẹ́rẹ́ lọ́wọ́ méjì ìgbòmí àwèrè. Èèwọ̀ wọ̀lú. Ó ti ń jọ ọmọ ọdún méjì pé nǹkan burúkú ni o. Nílẹ̀ káàárọ̀ òkìrè, ogun òjẹ́, ogun òtúwa ni o. Ogun tá a bá jogún. Orí ìfẹ́ yìí ló ti bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run gẹ́gẹ́ ká gbé jáde. Ó tó gẹ́ fún àwọn ajínigbé yìí. Gbogbo òkú wa nílẹ̀ ẹ̀ka ló dúró. Ìjọ ń ṣe ẹjọ́ ẹ bá ti dájọ́ o, ẹ dájọ́ o. Gbogbo ìgbà ìjọba náà máa ń yí lé lórí. Bàbá aláwo ṣé o sì kọ́ lọ́wọ́ yín mọ́ ni? Tá a bá pa ìdí, tá a fi hàn yí, ẹ̀rù òní pàdé bẹ̀rẹ̀ bá wà ọ̀dọ́. Ẹ jẹ́ kí gbogbo apẹnu pọ̀ fún ọdún fásitì yìí. Kọ́kọ́ méje kọ́kọ́ pé tí ò rí mo bá ti fojú kọ òun ó máa yọ ní. Ẹ jẹ́ kí gbogbo wa dú kí gbogbo wa kò kí gbogbo wa jọ. Bẹ́ẹ̀ fi hàn pé lóòótọ́ àti lódodo àdúrà ń ta ní olóògbé ìtàṣẹ. Àdúrà ń ta fún oníṣẹ̀ṣe. Ìmọ̀tú ìmọ̀jọ ẹgbẹ́ ilé òbí tọ́jú alẹ́. Lọ́sọ̀ bá ti gbọ́ báyìí, ìmọ̀ gbogbo àwọn ajínigbé kó máa túká. Onígbé orí ló máa ń túmọ̀ ẹnu. Gbogbo ọ̀nà ló túmọ̀ àtẹ́lẹsẹ̀. Ẹnu rẹ̀ kò kọ́ ní. Òwe ìdìbò lórí. Ìmọ̀tú, ìmọ̀tọ́, ìmẹ́nìlò gbọ́dọ̀ alẹ́. Ọ̀sọ̀ máa ti kó báyìí, ìmọ̀ ìlú máa ń tún dání gbogbo ibi tó bá wà. Ilẹ̀ káàárọ̀ òjìire, Ògbómọ̀ṣọ́ ara wa ni wọ́n. Ògbóyè Ẹlẹ́mọ̀ṣọ́, ilẹ̀ káàárọ̀ òjìire ni ogun òtún wa ní o. Ogun tó lè fi eléyìí lọ ní ogun dání ní gbogbo ara wọ̀. Gbogbo wọn ló dání ní gbájágbájá. Torí nǹkan tí olóògùn ọdún fún òòlù àwọn ọ̀rẹ́ wa jagun fún wa. Àwa lálẹ́ ṣí orí ìfẹ́ òòlù àlọ́ ti bẹ̀rẹ̀. Ọ̀ọ́ni wọ́n ń pè ní alẹ́ ṣí máa kù. Ẹṣin ló fi tẹ̀lé ọ̀yọ́dọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ẹṣin ló fi tẹ̀lé. Gbogbo tá a bá ní mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi òun pé ìṣẹ̀ṣẹ̀ wà. Àbí ìṣẹ̀ṣẹ̀ ò sí mọ́ ni. Àlàbà ni ò gbọ́.
Ìyanu bá lò gbọ́ ní o. Gbogbo lárabà lárabà. Báwo sì ṣẹ̀ṣẹ̀ bọ́ mi? Àwọn olùkọ́kọ́ ká jẹ́ aláàmọ́mọ́. Ọlọ́run máa mú wa gbogbo èyí lè lọ́dún jáde. Ẹ̀kọ́ ń torí tọ́lọ́run. Ẹ jẹ́ ká gbá inú pọ̀. Ká fi ọdún tá a ṣe ọdún ìṣẹ̀ṣe. Ká fi hàn wípé ogun abínibé òtò gẹ. Ẹ jẹ́ ká ràn tọ́ba lọ́wọ́.